ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ẹ̀rín kì í ṣèfẹ́ eyín wọn lè funfun kẹnẹwẹ nítòótọ́ àmọ́ bẹ́ẹ̀ kọ́ nínú wọn ṣe funfun wọ́n ń ṣọ̀yàyà mọ́ ẹ̀yìn ò pé kí wọ́n má bà tiẹ̀ jẹ́ ọmọ ará ayé afẹ̀jẹ̀ dúdú sínú wọn a máa tutọ́ funfun síta àwọn ló ní kí wọ́n gbé ní gẹ̀gẹ̀ bí ẹni tí ò fẹ́ kẹ́ni ó ré bọ́ ṣùgbọ́n orin ibo lè jábọ́ kó kú gbé ni wọ́n ń forí wọn kọ sí ẹ ojú kẹrẹ ìyẹn kì í ríran àbáàdì àwọ̀fẹ́lẹ́ ti bonú kò jẹ́ kójú ó lè ríkun àṣebi kíyèsára má finú wénú kó má bàa jẹ ìwọ nítorí inú tí igun fi wénú ni igun fi pá lórí àkàlà finú wénú ló fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn ó ṣeé ṣe kí àparò má di aláṣọ pípọ́n tí kì í bá ṣe wípé ó finú wénú ni ìwọ náà gbìyànjú kó o máa ṣọ́ra òtítọ́ kò sẹ́nikẹ́ni tó lè dára rẹ̀ ṣọ́ ṣùgbọ́n máa rántí pé kì í ṣe obìnrin tó wọ gbòòrò nìkan lórí èèmọ̀ ẹnikẹ́ni tó bá ti ṣe èṣìfọ̀táṣọ̀rẹ́ ó ti gbé jombo àfi k'Ẹlẹ́dùmarè ó gbà wá lọ́wọ́ ẹni ibi tí ṣe bí ẹni rí Olúwa kọ gbogbo wa mọ̀ ṣe àmín.